Ọmọ Yorùbá Gọ́vnọ̀ Adeleke ti pàṣẹ ní wàhálà bá dé bá Rashidi ọba Olúwo. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo gbọ́ wípé ọba Olúwo ó ti ń sáré káàkiri báyìí nísìnyí, torí information tó kọ́ wá lọ́wọ́ ni wípé wọ́n ti fẹ́ yọ ọba Olúwo. Kódà ọba Olúwo ti ń pariwo ẹgbàmí kiri, torí pé àwọn tó nífọ̀n tó ní èékánná nílẹ̀ Yorùbá wọ́n ti gbé ìgbésẹ̀. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, ẹ jẹ́ kó dé gbogbo ibi tí ọba Olúwo ti ti àwa ọmọ Yorùbá lójú, ẹ jẹ́ kó dé gbogbo àwọn orílẹ̀-èdè táwọn ọmọ Yorùbá wà tí Olúwo ti sọ ẹ̀yà Yorùbá di ẹ̀yà tí ò ní ìtumọ̀, tó sọ àṣà àti ìṣe ilẹ̀ wa tó sọ di ohun tí ó tọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Gọ́vnọ̀ Adeleke ti pàṣẹ Olúwo fún ara ẹ̀. Ó ti kódà ẹnu mi kọ́lẹ̀ ti máa gbọ́ pé ìyá tíṣà ti kú. Ó yá náà ẹ wo kíní tí mo gbé sẹ́yìn yẹn, ó dá mi lójú pé gbogbo ilẹ̀ tí kíkan tí mo gbé sẹ́yìn. Sahara Reporters gbogbo wa la mọ̀ pé wọn ò ní mú òfo láéláé. Kí lẹ fi ń ṣeré yìí? Àwa sọ fún Olúwo ṣáà sọ fún yín, a ní ẹni tó bá jẹun tó náà fẹ́ jẹun tán láwo á jẹ yẹ̀pẹ̀ mọ́. Ẹ mọ̀ pé ilé ayé yìí ó gba dẹ́dẹ̀ mìràwọ̀. A ò gbọ́dọ̀ máa fi gbogbo ìgbésí ayé wa wá owó. Kí làwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n? Èmi kọ́ ni mo fi kàn wọ́n. Orí newspaper láti rí Sahara Reporters. Now ẹ̀ka wọ́n ní EDA HEDA abbreviation, it is an abbreviated word. HEDA urge Ọ̀ṣun governor to probe Olúwo of Iwo's alleged criminal past and safeguard people trust. Ṣé ń gbọ́? Ẹ bá gbọ́ o. Àníkẹ́ pín fídíò yìí. Olúwo ti ń sunkún ẹ dáríjì mí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀. Intel tó kàn mí lọ́wọ́, ẹ mọ̀ pé mi ò ń ṣe blogger. Anything tó bá ti yàtọ̀ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mi ń dá sí. Mi ìdẹ̀ kí ń dá sọ̀rọ̀ individual, but ọ̀rọ̀ eléyìí àwọn tí wọ́n ti submit tẹ́bámọ̀gbà tí wọ́n ti sọ̀rọ̀ Olúwo àmásbí tí ó ní dá sọ̀rọ̀ Olúwo ni ṣe àmọ̀ pé wò kìí ṣe blogger, but ọba ilẹ̀ Yorùbá ni ẹmọ̀ kó lọ ẹ̀dẹ̀ má dàbí aláṣejù níwájú ẹ̀yin olólùfẹ́ wa ló fà á tí mo fi fẹ́ ṣe ráńpẹ́ yìí. Intel tí mo gbọ́ ni pé wọ́n ti fẹ́ yọ ọba Olúwo. Gọ́vnọ̀ Adeleke ti fẹ́ bínú pàṣẹ pé kó yọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ allegation ni a gbọ́ láàrí lórí newspaper pé wọ́n fi kàn. Now ẹ máa bá mi ká lọ. HEDA urges Ọ̀ṣun governor His Excellency Gọ́vnọ̀ Adeleke to probe Olúwo of Iwo's alleged criminal past. Àwọn ìwà bàjẹ́ tó ti ṣe sẹ́yìn, ẹ mọ̀ tó bá fẹ́ yọ̀yàn náà àbí nǹkankan náà ló máa gbé síwájú ẹ̀, which is fantastic move. Now to safeguard people's trust. Ẹ máa gbọ́ o. Eléyìí tí mò ń kà yìí àná alánà ló ṣẹlẹ̀, kò kí ń ṣe ìjẹta, kò ń ṣe tí n bá sọ̀rọ̀ fún yẹn gbà bẹ́ẹ̀ tẹ́ bá gbọ́ pọ̀ yọba Olúwo tí wọ́n ṣe fẹ́ torí ẹ̀ yọ́lẹ̀ ń gbọ́ yìí. Now in a letter signed by HEDA chairman, kò ṣìyàn lásán ló sign letter tó kọ letter tó sign ẹ̀ o, head of that organization HEDA ló sign ẹ̀. In a letter signed by HEDA chairman and Ọláníwájú Suraju, the organization expressed serious concern over reports by international and local newspapers on the alleged criminal records of the monarch. Gbogbo wa náà la rí newspaper yẹn gbà tó jáde tí wọ́n sọ àwọn atrocities tí Olúwo ti commit both home and abroad, but nobody cares.
kódà gan ó nígbà kan tá rí fídíò kan tó mú gbó tí wọ́n yí igbó. Now bàbá wa olóyè Sunday Igboho wọn ì tí ì ṣe ohun tó tó yìí, wọn ì tí ì ní international criminal record. Buhari ní kó lọ pa wọ́n. Nígbà tó gbé ogbó kìíní ìjáde, Buhari ò ṣe kankan torí pé Olúwo jẹ́ àna Fúlàní, torí pé Olúwo fẹ́ ọmọ Àdó Bayero tóun àti Sànúsí jọ ń jàṣọba Kánò báyìí. Ẹni tí Olúwo fẹ́ ọmọ ẹ̀ nìyẹn. Olúwo tàti ẹ̀ ní ọba Olúwo náà ká tó mẹ́ni kí n tó ká àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ó jẹ́ ẹ̀sùn tó lágbára tí ò ṣe gbọ́ sétí, tí wọ́n gbọ́dọ̀ bá irú ẹ̀ lọ́wọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni wọ́n bá lọ́wọ́ Olúwo. Mo máa kà jáde fún yín bọ̀ kí a tó débẹ̀. Ǹjẹ́ ọba Olúwo Rashidi, ǹjẹ́ wọ́n jẹ́ ọba tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá bí? Èmi gbà pé ọba Olúwo wọn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Tí bá ń sọ̀rọ̀ ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ní ìgbà tí ikú dé bá gbogbo ilẹ̀ Yorùbá, tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wàhálà bẹ̀rẹ̀, tí Fúlàní bẹ̀rẹ̀ sí ní pààyàn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lẹ́gbẹ̀ta, ọgọ́rùn-ún, ọgọ́fà, ẹmọ tó ń pa ọmọdé, tó ń pàgbà, tó ń pobìnrin, tó ń pọkùnrin, tó ń jí àwọn èèyàn gbogbo with heavy rate. Nígbà yẹn ló kó ọba Olúwo lé kábíyèsí Elédùmarè. Ìgbà yẹn ló kó ọba Olúwo lé, kò tún wá lé sáwọn ọmọ ìlú ẹ̀, kò tún ṣe ìlú nìkan, kódà kò lé sí ẹ̀yà ẹ̀. Ta ló kó ẹ̀ lé sí? Ó lé sọmọ Fúlàní. Kò tún wá ṣe ọmọ Fúlàní lásán, ọmọ Emir Fúlàní. Ló lé sí. Ọba Olúwo dẹ̀ gbé, ó sọ díyàwó. Ǹjẹ́ ó jẹ́ kí ọba under normal circumstances tó bá wá fẹ́ fẹ́yàwó, kò jẹ́ kó bá fẹ́ kọjá ọmọ ìlú ẹ̀, torí pé tó bá ti fẹ́yàwó, tí ìyàwó yẹn bá bímọ, automatically ọmọ yẹn ti ní ẹ̀jẹ̀ ọba lára, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ láti jọba, ó ti lẹ́tọ̀ọ́ sí ọba jíjẹ nílùú yẹn. Ìdí nìyẹn tí yẹn ṣe gbọ́dọ̀ fẹ́ kọjá ọmọ ìlú yẹn, ọmọ ìlú tó bá jọba lé. Nísìnyí kò tún wá kẹ́lẹ̀ mọ̀ pé Olúwo is a very wicked person. Kẹ́lẹ̀ mọ̀ pé lára àwọn tó ń ta ìran Yorùbá sóko ẹrú ni. Kò tún wá fẹ́ ọmọ èèyàn lásán, ọmọ Emir tó mọ̀ pé tó bá dọjọ́ ọ̀la, gbogbo agbára ni Emir Àdó Bayero lè lò láti lè jẹ́ kọ́mọ ẹ jẹ Olúwo. Wọ́n tún gbé wa sábẹ́ Fúlàní. Nígbà táwọn Fúlàní gbé Fúlàní agenda jáde, tí gbogbo àwa ọmọ Yorùbá, tí bàbá wa dáadáa tọ́lọ́wọ́n àtúbọ̀jọ́ máa dáa fún bàbá wa olóyè Sunday Igboho Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, àjànàkú kọjá mọ orí nǹkan fìrí, tabarérin ká ní arérin, ẹmú ẹkì ẹran bí òrẹ̀kọ́, aláàánú mẹ̀kúnnù, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, ọ̀rìnkílẹ̀ mítìtì, olólùfẹ́ gbogbo aráàlú, general actor, ẹni tí gbogbo àwọn ọmọ Yorùbá táwọn fojoojúmọ́ ṣàdúrà fún. Láti ìgbà tẹ́ ti gbọ́ pé àwọn Fúlàní wọ́n ń pààyàn lógúnlógún, wọ́n ń pààyàn lọ́gbọ̀nlọ́gbọ̀n, ǹjẹ́ rí bí kankan tí Olúwo ti ṣe mistake tó ti sọ̀rọ̀ yìí? Kò ní sọ̀rọ̀. Nígbà tó jẹ́ àwọn àánú ẹ̀ ló ń pa wá, ìyẹn nìkan ó tó kọ́ yọ Olúwo. But kò ń ṣe àwa la máa sọ nǹkan tí bàbá wa ọlọ́lá jùlọ, bàbá wa Adeleke, His Excellency the sitting governor of Osun State, kò sáwà la máa sọ̀kọ́ta máa ṣe fún wọn. Nísìnyí báyìí táwa mẹ̀kúnnù tá pariwo tí wọ́n rí kankan ṣe sí, t'Olúwo fi wá ṣe yẹ̀yẹ́, tó lọ sílùú Saudi, tó ń ta ìwọ̀n ẹ̀, tó ń tà wá ní pọ̀ǹtọ̀ níwájú àwọn ọba Saudi, tó ń sọ owó tó wòrò. À ń wò nísìnyí báyìí
àwọn tó kátẹ̀ sọ pé àwọn blogger tí wọ́n pariwo wọn ò lágbára, àwọn tó lágbára jù òun náà lọ wọ́n ti dá sọ̀rọ̀ ẹ̀ báyìí. Now ẹ jẹ́ kí n kà á. Only in a letter signed by the HEDA chairman, Olarewaju Suraju, the organization expressed serious concern over reports by the international and local newspaper on the alleged criminal record of the monarch. The Human Rights and Environmental Development Agenda, NIF, open bracket HEDA, fún mi ní ẹ̀mí yẹn, Human and Environmental Development Agenda ní HEDA Resource Center, an anti-corruption and human rights organization, and has urged Governor Adeleke of Osun State to probe allegations that the Oluwo of Iwo, Oba Abdulrasheed Adewale Akanbi, is an ex-convict. Kábíyèsí Elédùmarè, ex-convict lọ́ọ́ bá wù ú. Bó tiẹ̀ jẹ́ pé a ti gbọ́ rí, bọ̀ mí tí ibi tí wọ́n ti fìdí ẹ̀ fi múlẹ̀ báyìí. Kí newspaper tó dẹ̀ tó lè fi nǹkan mú, not even allege. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. HEDA has urged Governor Adeleke of Osun State to probe allegations that the Oluwo of Iwo, Oba Abdulrasheed Adewale Akanbi, is an ex-convict and therefore unfit for his traditional and cultural leadership position. Ẹ máa gbọ́ ibi bẹ̀ yẹn. And therefore unfit for his traditional and cultural leadership position. Pé kò yẹ lẹ́ni tó jẹ́ kí wọ́n fi jẹ ọba. Tí nǹkan tí mò ń sọ tó bá ń correct, tẹ bá fọwọ́ sí kọ́ yọ ọba Olúwo, ẹ máa kọ sí comment section. Èmi ò ní mi take side kankan. Tèmi ní pé tí bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ilẹ̀ Yorùbá, a ní láti gbé jáde wá fún ẹ̀yin ìyá àti bàbá wa kí ẹ rí. Bí mo ṣe ń kà yìí, ó jẹ́ kí n project ẹ̀ sójú screen kájọ máa kà á ni. But fóònù ni mo fi ń record, mo ti sọ several times. Kẹ́yìn ìyá àti bàbá wa, ẹ support mi Ọmọ Yín Masbi TV, ẹ support wa. A fẹ́ ra HP laptop kọ i5 ọkọ̀ i7. A fẹ́ ra desktop náà, a fẹ́ ra standard wifi, a fẹ́ ra air condition, a fẹ́ ra wifi, air condition, desktop, electronic webcam àti drone. Ẹni tí Ọlọ́run bá lè bùkún fún, a dẹ̀ nídìí fóònù gidi náà, torí fóònù tí à ń lò yìí ó ti relé ṣẹ́rí ó ti relé, bọ̀ à ń manage ẹ̀ ní screen guide tẹ rí lójú ẹ̀ ní ò jẹ́ kẹ́ rí dáadáa. Ẹ support wa fún ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún. Tẹ bá fẹ́ support mi ọmọ yín kí n tó bọ́ sí ibi tá à ń lọ gbọ̀ngàn, tí ẹ fẹ́ support mi ọmọ yín, ẹ support mi sórí bank account mi 02141687004 02141687004 GT Bank Zanu Williams Oluwatosin 02141687004 GT Bank. Ẹ má gbàgbé láti support mi. Now ẹja máa bá ọ̀rọ̀ wa lọ. Ẹ máa gbọ́ the petition. Ẹ máa gbọ́ o, eléyìí ò kì í ṣe àní-àní o. The petition reference a May 19, 2024 article from the Mail featuring a photograph of the Oba Rasheed Akanbi with the dog of success, Prince Harry, under the headline Doggy Royal, Nigerian king who Harry called his new in-law in command, jailed and deported after trying to cash stolen £247 check.
The article also noted the funky king Oluwo was jailed 15 months, more than a year, in 1998. Ṣé ń gbọ́? Èmi kọ́ mo sọ, Sahara Reporters ni mo ti ń kà. Wọ́n ní ọba Olúwo ó fẹ́ jí 247,000 cash. Ṣé ń gbọ́? Ọba wa. Asọ̀fẹ̀yìn àfọ̀bàjẹ́ yìí, ẹ bá máa jẹ́ káwọn olóṣèlú kọ́ máa yan ọba fún yín mọ́. Ẹ dẹ̀ má máa torí owó inú ẹ̀ wo àwọn nǹkan tó ń wú jáde. Ìdí nìyẹn táwọn baba ńlá baba wa ṣe máa ń fi Ifá mú ọba. Kò bá jọmọdún 5 ní Ifá mú. Nígbà yí àwọn baba ńlá baba wa òun ló máa jẹ́. Ṣèbẹ́ gbórin tí àwọn afọba jẹ tí ọ̀pọ̀lọpọ̀ wọn kọ nísì pé Ifá tó bá fi tálákà jọba ẹnu fágan máa gbẹ tí ó jẹ kó máa rí bẹ́ẹ̀. Now tí gbọ́ nǹkan kan ọmọ Yorùbá mo sì máa continue step 2 kí tó bọ́ sí step 2 ẹ jẹ́ ká lọ dira. Gbogbo wa là ń gbọ́ gúdúgúdú tó ń ṣẹlẹ̀ láàrin bàbá Bọ́lá Ahmed Tinubu àtàwọn Fúlàní tí wọ́n gbà fúnra wọn tó lọ sókè tí wọ́n jọ fojú gbà. Àwọn Fúlàní sọ pé ó yá kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó máa try regional system of government. Bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ yarí pé àwọn máa ṣe nínú káwọn ṣe tàbí kí kóníkálùkù máa bá tiẹ̀ lọ. Ìkọ́ni ẹ̀mọ̀ wàhálà yẹn ṣàpọ̀ débi wípé any moment from now kò sí kan tí ó lè ṣẹlẹ̀. Àwọn Fúlàní ti torí ẹ̀ wọ́n ti ń bínú kó àwọn ọmọ wọn wọlé. Ṣèbẹ́ gbọ́ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tẹ́ ṣe gbọ́dọ̀ dira. Mo ti fi nọ́mbà bàbá Máyégún síta màá tún pè nísìn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ dira bóyá ní spiritual problem tàbí one or two anything spiritual ẹ pè bàbá Máyégún, ẹ pè wọ́n. Mo lè fọwọ́ wọn sọ̀yàbọ̀ mí ní kẹ́ lọ dandan tó bá pè ẹ́ tọkùn ẹ bá ní kó pè wọ́n. Torí mi ìfẹ́ gbọ́ pé ẹ máa rí kí gbogbo àwọn tí wọ́n dẹ̀ ti ń pè mí to be honest kò tí sí anybody tó complain bàbá Máyégún. Mo dẹ̀ ti sọ níjọ́ téèyàn kan tó bá ti complain wọn báyìí ìjọ yẹn ni mi ní play kíní wọn mọ́. Mo ṣe ń play wọn nísìn torí àwọn tí wọ́n ń pè mí wọ́n ń dúpẹ́ ni. Wọn ò dẹ̀ lè sọ pé bóyá àwọn fún mi lówó kan tó ìkìlè polówó àbí kankan. Mo rí pé àǹfààní wà nínú nǹkan tí wọ́n ń ṣe fún àwa ọmọ Yorùbá. Àǹfààní tó wà bẹ́ẹ̀ ni pé tẹ́ bá pè wọ́n nǹkan tó bá ní kó ṣe wọ́n á ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń pè mí ìdèkí ṣe ọbaláwo so ó yẹ wò. Ògbénu omi ríran ń tẹja ògbólógbé gúngún ní dún tàbàtàbà nínú aṣọ ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bíi ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlémọye olùtọ́wù ogun àìrọ́mọbí ní tiẹ̀ ní ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí ogun àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya ní tiẹ̀ ní tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìmì tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn ẹ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939 báṣẹ́ bá mú mi àjò dànù bí gèrè bá mú mi àjò dànù tilé tọ̀nà la fi ń jo lóńgìní tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn. Káàbọ̀ padà ẹ̀yin èèyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti gbọ́ tí wọ́n pè yẹn. Ẹ pè wọ́n kẹ́ dira kẹ́ jẹun kánú. Ẹ̀yin náà ẹ wò irú ọba Olúwo yìí ǹjẹ́ ń ta tiẹ̀ sì gbọ́ yìí tí àìtí gbọ́ kankan mí mọ́ yìí ǹjẹ́ ó tọ́kọ́ fi irú ọba Olúwo yẹn jọba. Ẹ máa gbọ́ o this petition reference a May 19, 2024 article from the Mail featuring a photograph of the Oba Rashid Akanbi with the Duke of Sussex, Prince Harry, under the headline Doggy Royal, Nigerian king who Harry called his in-law in conman, jailed and deported after trying to catch stolen 247,000 pounds check. Wọ́n fẹ́ jí chẹ́ẹ̀kì
247,000 wọ́n lọ fi gbowó jáde. The article also noted the funky king Oluwo was jailed 15 months in 1998. Ẹ̀ṣẹ̀yẹn lé ní ẹ máa gbọ́ o ẹ̀ṣẹ̀yẹn lé ní ẹ̀wọ̀n 15 years ni wọ́n fi gbóra ní 1998. HEDA further said in a statement sent to Sahara reporters on Sunday kí ẹ lè mọ̀ pàná ni. Furthermore, the Sun newspaper reported that Oba Akanbi described as a convicted fraudster. Èmi kọ́ ni mo sọ. Ẹ máa gbọ́ o ẹ máa gbọ́ dáadáa Màsíbíkọ́ ló sọ. The Sun ni Sahara ní this ó mà ṣe o ìyá mà ti jẹ wálẹ̀ Yorùbá o. Kábíyèsí Olódùmarè ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá ẹ dìde. Mo gbà pé ẹ tiẹ̀ ti dìde ní tí nǹkan báyìí fi ṣẹlẹ̀ tí ìgbésẹ̀ àti yọba Olúwo fi ṣẹlẹ̀ yìí tọ̀ àfi gbogbo ẹ̀ fún ẹ̀yin alálẹ̀. Now ẹ máa gbọ́ o HEDA further said in a statement sent to Sahara reporters on Sunday. Furthermore, the Sun newspaper reported that Oba Akanbi described as a convicted fraudster pé oníjìbìtì oh my goodness was arrested in Boston in 1998 for attempting to cash a stolen check worth 247,000 from Boeing. The report alleged that Akanbi using the alias Joseph Pigot ṣé ń gbọ́ o pé orúkọ tí wọ́n ń lò ń gbà yẹn Joseph Pigot that's yahoo oh my goodness alias Joseph Pigot was jailed for 15 months and deported to Nigeria in April 1999. He allegedly attempting to re-enter the US in 2011, leading to another deportation. Wọ́n fẹ́ wọ US padà. Àwọn US yóò pé láyé kò jọ ìwọ ọ̀gbẹ́ni rèé wọ́n tún bó ṣe wọlé báyìí wọ́n ti gbé wọ́n ti fi sọ̀kò sí lẹ́nu gbà pé wíwẹ̀ òye ìlú wa irú wọn là á wá fi ní ẹ̀yìn ọmọ òwú wa lajúlẹ̀ tó fi jọba káwò ní sọ̀kọ̀kan. HEDA underscored the essential role of traditional rulers as custodian of the people heritage and symbol of authority and respect. The civil society organization emphasized that traditional ruler must possess impeccable character and be above reproach. Despite the 1999 Nigeria Constitution excluding them from former governance role, their influence and importance as a fourth tier of government remain significant. Given the gravity of the allegation, HEDA has urged Governor Adeleke to take swift action by establishing a special panel of inquiry to investigate the claim against the Oluwo and implement appropriate legal measures as necessary. The organization highlighted the importance of upholding the rule of law and preserving the integrity of Nigerian traditional institutions. Ṣé ń gbọ́ you never hear anything. HEDA later concluded with a call for immediate and decisive action from Governor Adeleke to strengthen and protect the sanctity of traditional institutions in Nigeria. It added, Omo Yoruba àti wọ one chance. Ẹwà dúró kan tí wọ́n kà sólúwo lọ́rùn. Ó tí o. Ọba Rashidi dán tó tó ìwò. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ṣe kábíyèsí o.
kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ó wá kù sí yín lọ́wọ́ báyìí. Ṣé kí wọ́n yọ ọba Olúwo àbí kí wọ́n má yọ? Ọwọ́ ìmọ̀ Yorùbá ló wá kù sí. Gọ́vnà Adeleke, pẹ̀lú kan tó ń lọ yìí, mo wà sure pé Gọ́vnà Adeleke ṣetán láti yọ wọ́n, because ẹ sọ pé of what importance ni ẹni tó jẹ́ custodian of tradition tó dẹ̀ ń fojú ìṣẹ̀ṣe gbolẹ̀. Of what importance? NEPA tí mo náà lọ, mo sọ fún yín, mo need generator, mo need everything. Ẹ má wò mí ní ìwọ̀n. Now everywhere tó dúdú sí mash, ẹ support Mass B TV, ẹ support mi. Kíní tí mo fi ń play kíní gan kò ní battery, kò ní backup. Bí wọ́n ṣe múná lọ sí yìí, ó ti kú. MP tí mo tẹ̀ fẹ́ fi play video kan fún yín sìn, ó ti kú. Tó bá tó múná dé ni mo tún tó lè play ẹ̀ sìn. Bóyá ká sọ di second video nìyẹn. Torí tí bá ń play ẹ̀, speaker phone tí mo ń lò yìí ò dá. Speaker ò dá. Iná tún ti ṣẹ́jú. Ẹ wo, Oòduà Àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti like, share, comment, kẹ́dẹ̀ turn notification yín. Kẹ́dẹ̀ má gbàgbé láti fún wa ní super sticker, super chat. Kẹ́dẹ̀ support wa financially through bank account wa 02141687004. 02141687004. GT Bank, Zan Williams Olúwatósìn. GT Bank ni kò sí currency tẹ́lẹ̀ fún wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, ẹ pè wá. We are open for adverts. Yeah, we are open for adverts. Tó bá dé jẹ́ pé shout out ká bá yín kíyàn, we are also open for that. Oòduà Àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all my fans. Bitter tea ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò mẹ́ẹ̀tì ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún ààtì, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá bitter tea ló tún ṣiṣẹ́ fún ìkúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni láàólá Aba bitter tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólá bitter tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi láàólá bitter tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ mẹ́sẹ̀jì wọn lórí àwọn WhatsApp numbers yìí +44742452737 àbí àwọn Nigeria numbers yìí 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ láàólá bitter tea. Gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀. Àṣọ wa nílé ká gbára lọ́wọ́ Fúlàní gbogbo bí tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá ká fi security tv fúnra wa. A ní ìdàtí dóde ẹnì kankan, a dẹ̀ ní ìdàtí dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dóde ìjọba. Bàbá nìkan ṣe bíbẹ̀ kọ́ Fúlàní wà wulẹ̀ wa lọ́wọ́ wa. A ní ìdàtí dóde ìjọba. A dẹ̀ ní ìdàtí dóde ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀ ká sọ ní orí ilẹ̀ wa gbogbo ibi tó kọ́ wa. Ká lè because tí àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe. Ìṣẹ́bùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀ ohun tó jẹ́ bá ti kó ònú ìṣẹ́ ti bùṣe. Ókè náà ó jẹ́ wọlá nílẹ̀ Yorùbá ń sìn sáà lè lóko sáà lè lódò à lè lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì wọ́n náà kó sọ́jà wa bẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà olóòfin wọ́n á kó wọn sínú sọ́jà kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì à nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa a ti ṣètò yẹ ká sí Fúlàní oko lórí ilẹ̀ wa ara ìgbà oko wa bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán táwọn ará ìdàkọ a wá sọ pé next step kí ló tó kù step by step lọ́rọ̀ ilé ayé ẹjẹ àfọgbọ́n jagun àkọ́kọ́ lé Fúlàní kúrò ní oko wa Tinubu wa ó mọ̀ tálàfẹ́ ọ̀sìn wà ń bẹ̀ tálàfẹ́ bá ti wà ń bẹ̀ èyí tó sọ pé ó kìkì lọ́kàn òkú ìyá mi ni ó ń lẹ́rù bá mo ti
wá dé padà mo èèyàn mọ̀ ṣẹ́ fọlọ́sẹ̀lú ọmọ wẹ̀ ní ẹ̀ lọ olóṣèlú bá ń ṣiṣẹ́ bá ń ṣẹ́ fọlọ́sẹ̀lú àwọn tó ń ṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn kò sí tó ṣe wọn pépà ò ní gbé pépà tó bá gbé ọ̀daràn bọ̀ tí Sunday bá gbá ẹ̀ létí nísìn wọ́n sáré fa ara pé ẹ lọ mú wa eléyìí tí wọ́n ń wò mí yìí wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ̀ tán káwọn gbèsè tó fẹ́ gbé màá dẹ̀ gbé gbèsè.